oriki láwọn bàbá tó bí lọ́mọ. Ìwọ olódò ọba tí ń jẹ́ Tẹ́nígbọlá ọmọ Tẹ́ní tó gbìn ìwọ. Ìwọ ńlá máa rọ́wọ́ ṣòwò. Ìwọ ńlá máa kábí ìṣòro. Ìwọ tí ó dídẹ rẹ pé tẹ́nu rẹ kákó roboto. Wọ́n dídẹ rẹ mọ̀mọ́ já mọ́ bí ìwọ gbé gbà lólùgbàgbé níyàn ọmọ gbàyàmù. Àgbéniyàn ọmọ lọ́la tí ń sá kẹ́kẹ́. Ẹ̀yin lágbé ọmọ lọ́la tí ń bá àbájá. Alágbé ọmọ lọ́la tí ń wẹ̀ wírin. Èdìdì sẹ́nu abẹ́jẹ́jẹ́ jẹ́ olóla tí ń wẹ̀wẹ̀ jẹ. Èròjà mi àgbé bẹ́ẹ̀ bá ti dòdò ọba kẹ́ ẹ dúró. Torójú wọn ò jẹsẹ̀ yín ó tó mi. Èrò àgbé wọn ò jómi ó bò tòrò. Bómi ó bò tòrò kí lẹ fẹ́ rí mú bọ̀bà mú bọ̀ ọ̀sùn kí lẹ fẹ́ rí mú bàjagun nílé bàbá tó bẹ́yìn lọ́mọ. Òòṣà méjèèjì yìí wọn kì í jiyàn bẹ́ẹ̀ ni wọn kì í jẹ ẹ̀kọ́ bálẹ̀ bá tilẹ̀ ogun ni wọ́n mi ń tọrọ lọ́wọ́ ọba. Dágbó nígbó ni wọn ò mọ lè lọ́nà ọ̀tún. Àgbó tí nìyàn wọn kì í gbówó là á lọ́wọ́ ẹ̀yìn. Ẹni bá gbówó là á lọ́wọ́ ẹ̀yìn pèrègèdè lábẹ́ mi gẹ́wọ̀ wọn. Èròjà mi àgbéṣẹ́fẹ́ kì í ní kìyanu. Èròjà mi àgbéṣẹ́fẹ́ kì í ní kì ńlá ni. Mo lè pé ìwọ ọmọ dákódákó ìwọ ọmọ dábòdábò ọmọ dákódábò. Ẹ̀yin lọ gbókó láre nù ń gbẹ́rẹ́ gbá ẹ̀yin lọ kanlẹ̀kùn kí lọ káàsùnù. Ẹ̀yin lọ jáwé tutù padà dẹ́nu. Ẹ̀yin lọ kìkìtà aládé ọ̀dọ̀ bíbí. Ẹ mọ̀ pé mi lálàdọ̀ọ̀dọ̀ mo ìwàgbé mo ti dàdọ̀ọ̀dọ̀ mi. Ìwọ odù ọba tí ń jẹ́ Tẹ́nígbọlá. Ìwọ tí ò nílẹ̀kùn. Ẹrú ni baba ńlá baba yín mú tọ́lé lọ́jọ́ àná o.